gbogbo ọpẹ́ ìṣeré tí wọ́n ọlọ́run ọba nìkan ló ń ṣe ní ti mímí ní ti rírí wọ yìí sì nìkan lọba tó lè fi ní mànà ìwọ lọba tó lè tọ́nisọ́nà àwọn tó fi mànà ọlọ́run má ṣe sì wá lọ́nà àwọn tó ti sì lọ́nà ọlọ́run ọba wá fi wọ́n mànà ọ̀la kún fààyè kún ọ̀rọ̀ ọlọ́run wọ́n á fi kíkí mi gbé kíkí mi láti ọ̀dọ̀ afágbá ni ọba lúlọ ṣé o ṣé o ṣé o ọlá òyà sínú kanínà náà ọlọ́run jẹ́ kí ẹmí àwa gùn wà á rí wọn pẹ́ ló sì wọn lẹ́lẹ́mì gígùn. Bàbá olùwọlé kúrò àtàrà àbílà àbílà àzín mo sì gbé kíkí mi mo rí kí gbogbo àwọn gbálẹ̀gbọ̀n pátá tó fi máa bá ológun ajíkú ìwà ológun alánà mọ́ gbogbo wọn pátá tó fi dé ìyára sàlẹ̀ ìwà táyọ̀ gbà mí láti máa dárúkọ wọn gbé kíkí mi mo á gbé kíkí mi láti bẹ àmọ́ báyìí mo rí kí gbogbo àwọn àfá wa nílùú pátá mo fi àfá gbà ni àfá gbà pátá mo rí kí gbogbo àwọn àfá pátá ńlọrin ìmọ̀ ìkásí ni àdàbíyà ni sùmùrá ni tìjàníyà ni kọdìríyà gbogbo islamíyà pátá mo fi àfá gbà ni mo rí kí gbogbo wọn ọlọ́run pẹ̀lú gbólóhùn. Wọ́n tó lórí jù assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní gbogbo àná ni a ti máa gbọ́ a sì ti rí sí ojú láàrin kò tí ju bóyá bíi ọ̀sẹ̀ kan àti díẹ̀ ọjọ́ díẹ̀ lọ tí fídíò kan ti trend káàkiri gbogbo àgbáláyé lórí ọ̀rọ̀ ó sì yọ ọ̀sùn sì yọ ọ̀sùn ìyá náà ìyá tí ó bí mi ni ó bí mi lọ́mọ náà ni tàtàrà wọn jáde ni ọ̀rọ̀ náà lé ọ̀rọ̀ yìí pé bàbá òkúta gidi wọ́n ṣe gbé lọ́dọ̀ àwọn ìyàwó wọ́n ṣe gbé ṣe gbé àlífà wọn náà ó ṣe gbé ìyàwó àlífà náà ṣe gbé nǹkan kan wọ́n jà wọn lówó clarify àti apology náà ni mo bá wá mo sì mọ pé gbogbo ọmọ nàìjíríà ti ń rí mi náà níbi fídíò alákọ̀ọ́kọ́ ẹ̀rí pé apology náà ni pé clarify ni mo fẹ́ ṣe ní bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan tí ń jọ mọ́rú ọ̀rọ̀ báwọn àgbélẹ̀rọ ọ̀rọ̀ tí ò ẹ̀tàn lásán ni tó wà ńbẹ̀ kò sí ti ń jọ mọ́bẹ̀ táwa náà bá wò dáadáa bàbá òkúta gidi kàná àti tòní ẹni tí ọlọ́run lò fi gbà nílẹ̀ ni wọn ṣé ò sí pé wọ́n tẹ̀ tó máa sọ pé àwọn sàdé ẹnìkan lábẹ́lẹ̀ tó sì hàn sí gbogbo wa so ni pé ọ̀rọ̀ tí a náà sọ àgbélẹ̀rọ títí wọn kàn tì wọ́n sẹ́yìn náà sì mọ̀ wípé ẹ̀mí àwọn obìnrin ẹ̀mí àwọn ìyá wa ó wà fúlẹ́sì tó fẹ́lẹ́ gan ni so wọ́n dùn tàn so ọlọ́run ní jẹ́ kí wọ́n tàn wá sábúrú lọ́lá ọlọ́wọ́lá kú wáta ilẹ̀ àbẹ̀lá ọlọ́rẹ̀ àzí mo wá fi àsìkò yìí bẹ àwọn bàbá wa kí n pápọ̀ lápapọ̀ gbogbo sùmọ́rá lápapọ̀ gbogbo islam kí n sọ pé gbogbo islamíyà lápapọ̀ torí tí epo bá bá ta sẹ́sìn báyìí gbogbo ẹlẹ́sìn náà nìkan jọ ń ṣe kódà kó mọ́ sọ kí n mọ́ sọ pé èmi ò sí níbẹ̀ ni ìdákun tó bá yẹ pé ìtanikú kan báyìí bá ti ṣẹlẹ̀ ìyẹn náà ló dùn mí ó sì dùn ẹlẹ́dà mi púpọ̀ ìdákun tó rí tọ́lọ́run mo ń fi àsìkò yìí mo fi ń bẹ gbogbo tí ń jẹ́ gbogbo yo mùsùlùmí lápapọ̀ most especially gbogbo sùmọ̀rá gbogbo tí ń jẹ́ fámílì ìlú òkúta gidi pátá
moto afuji moto avu da moto itolo ya vi wa fana Muhammad sallallahu alaihi wasallam ene kan ya vi wa fana ko Muhammad ejo ni o se.